Eya karun ti o tun ma daruko ni ti toni oni eya Ondo eya kini mo pe eya Ondo awon na ma fi si pe ki se yi wala o ran ke ti ri ke ko fo wa ni pe bawo lo si ri ki lo so se gbogbo e lo dada wa ma fo pe se yi wala so san ke ti ri ke eyin pe ni won se ma fo ede won eyin eya o eya Yoruba yi ti o je Ondo yi ibo ni won wa te ibo ni won te do si a ni won ni eka ni ilu bi Akure Ondo Owo Idanre Ore Okiti Pupa Ikare Akoko Isua Okeigbo ilu tutu Ayetoro ati be lo gbogbo awon ilu ti adaruko ni eya Ondo ni won se kini ni won se kini ni won te do si e si ma gbagbe pe mo so ni ibere pepe pe gbogbo awon eya yi ni won tun ni iyato die ni bi won se so ede ti won eyin Ondo ede ajumolo ti an lo ni Ondo ni kini ni Ondo ede ajumolo ti an lo ni Ekiti ni kini ni ede Ondo ni ede Ado ede ajumolo e ijesa o ti ye pe si bi orisi meji bi kun nitori pe awon ilesa won ni ede ti won ilesa ipetu ijesa ede kan ni won saba nlo ati ijesa sugbon ijebu ede won o tun yato die si bi won se so ewo o ti mo so na ni pe awon ti ati menu bayi ni awon eya Yoruba marun ninu eya Yoruba mewa ti ani ni orilede Nigeria ati bi ti won tedo si elesi agbeyewo ti wa ni oju patako yi awon ri mo se so won ni eyo kokan to ni bayi ni akoko yi ni ibibi ni a to wa ge ni pete fun ti eko ti toni to ba tun di ojo mi ojo re a o ma tesiwaju lori awon eya Yoruba marun miran ti o seku a ma so kini eya tire ti o ba di iwo ti a o ba daruko eya tire ninu ikeko ti a se loni ni ikeko ti a to ma se lojo mi ojo re a o to ma se e wo titi digbo ta ma pade ire olokun ire olosa oni ko ma wole to wa o gbogbo ta ba dawole ni ko ma yori si rere o dabo o tun digba kan na ire o